mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run olódùmarè, ọba àjíkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba adẹ́dá òun aṣẹ̀dá, fún àánú àti ààbò tó péye lórí gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìbílẹ̀ Yorùbá wípé ẹ kú ọjọ́ mẹ́ta, iṣẹ́ ló gbomi mu lọ́wọ́ wa, a kò sì dáwọ́ iṣẹ́ dúró rárá, ẹ má ṣe bínú sí wa. Mo kí ẹ̀yin ológun wa tó ní ìkọlù àwọn agbésùmọ̀mí ìjọba Nàìjíríà wípé ẹ kú ìdúróṣinṣin, ẹ sì kú ọkọ̀ akin. Mo sì tún kí àwọn ẹbí yín wípé wọ́n kú àtìlẹ́yìn yín. Mo wá kí olóyè ìyáàfin wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá, ìyá Yorùbá, fún àṣeyọrí iṣẹ́ ìran Yorùbá débi tó láàmìlaka tí iṣẹ́ sì ń tẹ̀síwájú ní gbogbo ìgbà láì dáwọ́ dúró. Mo kí gbogbo ẹ̀yin ọ̀tẹlẹ̀múyẹ́ wa fún iṣẹ́ takuntakun lóníràbájì gan tí ẹ̀ ń ṣe láti ìgbà dé ìgbà tí ẹ kò sì dáwọ́ dúró. Gbogbo àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ń kí yín wípé ẹ ṣeun gidi gan. Àkíyèsí pàtàkì lórí awuyewuye àti ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri lórílẹ̀‐èdè Yorùbá láti orí nǹkan ọ̀gbìn olóró àti ìgbàláyè ìbálòpọ̀ ọkùnrin sọ́kùnrin tàbí obìnrin sóbìnrin tí ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà ṣagbátẹrù rẹ̀, tí ó sì ń jẹgàba lórílẹ̀‐èdè Democratic Republic of the Yorùbá láti máa pàṣẹ àti láti máa pe orílẹ̀‐èdè Yorùbá mọ́ orílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo àwọn ẹ̀rí yìí la fi ń ṣọwọ́ sí àjọ ìgbìmọ̀ àgbáyé. Orílẹ̀‐èdè Yorùbá àti orílẹ̀‐èdè Nàìjíríà máa pàdé nílé ẹjọ́ àjọ ìgbìmọ̀ àgbáyé. Àwọn ọmọ àlè Yorùbá ló ń kó àwọn àjòjì wọlé sórí ilẹ̀ Yorùbá láti máa wakùsà tó jẹ́ ti torílẹ̀‐èdè Yorùbá, tí ebi sì ń pa àwọn èèyàn wa, tí àgbàrá omi òjò sì ń ya wọ gbogbo ilé ní ilẹ̀ Yorùbá. Àwọn nǹkan burúkú ń ṣẹlẹ̀ káàkiri bí ìjọba Nàìjíríà ṣe ń ṣagbátẹrù àwọn nǹkan burúkú lórílẹ̀‐èdè Yorùbá láti sa gbogbo ipá lòdì sí ìtẹ̀síwájú àti ìbẹ̀rẹ̀ iṣẹ́ níṣọ̀ọ́ṣán lórílẹ̀‐èdè Democratic Republic of the Yorùbá. Ìjà orílẹ̀‐èdè sí orílẹ̀‐èdè lèyí jẹ́. Ìjọba orílẹ̀‐èdè Democratic Republic of the Yorùbá máa pàdé ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà ní ilé ẹjọ́ àjọ ìgbìmọ̀ àgbáyé láìsí àní-àní kankan. Ìjọba Nàìjíríà ti sa gbogbo ipá rẹ̀ láti ìta wá, wọ́n sì ti sọ fún wípé ìjọba Democratic Republic of the Yorùbá ti dúró, kò dẹ̀ sí ohun kan tí ẹnìkan lè ṣe sí. Nítorí náà ló ṣe ń gbé gbogbo ìgbésẹ̀ láti dí wa lọ́wọ́ iṣẹ́ wa lórílẹ̀‐èdè Yorùbá nípa lílo agbára ìjẹgàba àti agbésùmọ̀mí lórí ilẹ̀ àwọn baba ńlá wa. Gẹ́gẹ́ bí ọmọlúàbí tó lóye, tó lọ́gbọ́n, tó sì tún ní ìbẹ̀rù Ọlọ́run, a kò ní jà, ṣùgbọ́n a máa dáàbò bo ara wa. Ìpàdé di ilé ẹjọ́ ìgbìmọ̀ àjọ àgbáyé láàrin orílẹ̀-èdè DRY àti orílẹ̀-èdè Nàìjíríà. Láìpẹ́ láì jìnnà, ìjọba Nàìjíríà máa di ohun ìgbàgbé pátápátá. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà lọ fọkàn yín balẹ̀. Ìgbà díẹ̀ báyìí ló kù tí gbogbo wa máa ṣàjọyọ̀ òmìnira ilẹ̀ Yorùbá káàkiri ìpínlẹ̀ méjèèjì. Ìjọba ìjẹgàba àti agbésùmọ̀mí Nàìjíríà túbọ̀ lọ kó àwọn ológun wọn púpọ̀ sí gbogbo ẹnubodè tó wọlé sí orílẹ̀-èdè Yorùbá Democratic Republic of the Yorùbá láti dínà wa kí oúnjẹ má wọlé sí ilẹ̀ Yorùbá, kí ebi lè lu àwọn ènìyàn wa pa. Ìjọba Nàìjíríà tún kó àwọn ọlọ́pàá jọ káàkiri ilẹ̀ Yorùbá
láti máa dá àwọn ènìyàn wa dúró lọ́nà tí wọ́n sì máa gba ẹ̀rọ alágbèéká wọn láti máa wá gbogbo ohun tó bá jọ mọ́ Democratic Republic of the Yorùbá lórí ẹ̀rọ wọ̀nyí. Látàrí eléyìí, wọ́n á sì gbé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lọ tó sì máa pòórá tí kò ní padà mọ́. Ẹ jọ̀wọ́, mo fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ ìbílẹ̀ Yorùbá lọ́wọ́ ẹ̀ níbikíbi tí ẹ bá ti rí àwọn ológun tàbí ọlọ́pàá Nàìjíríà lórí ilẹ̀ Yorùbá tí wọ́n kóra jọ ní méjì mẹ́ta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ fi ẹ̀rọ alágbèéká yín kí ẹ fi yàwòrán wọn, kí ẹ sì ṣe fídíò tó bá ṣeé ṣe, kí ẹ sì fi ṣọwọ́ sí wa. Eléyìí máa jẹ́ ara àwọn ẹ̀rí máa jẹ́ mi nìṣó, nítorí wípé orílẹ̀-èdè olómìnira ti Yorùbá máa pàdé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ní ilé-ẹjọ́ ìgbìmọ̀ àjọ àgbáyé tí kò pẹ́ mọ́. Gbogbo gómìnà ìjẹgàba àti agbésùmọ̀mí Nàìjíríà lórílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY pẹ̀lú àwọn ọba Nàìjíríà tí wọ́n jọ ń jẹ̀lú ń gbé oríṣiríṣi ìgbésẹ̀ káàkiri ìpínlẹ̀ méjèèje ti Yorùbá láti máa tọwọ́ bọ̀wé pẹ̀lú àwọn àjòjì láti máa ta àwọn àlùmọ́ọ́nì ilẹ̀ wa síta. Mo fẹ́ rán ìjọba Nàìjíríà létí wípé láti ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2024 tí ìjọba orílẹ̀-èdè Yorùbá ti bẹ̀rẹ̀ ní gbogbo iṣẹ́ òwò àti gbogbo ohun tí ẹnikẹ́ni bá ṣe lórí ilẹ̀ Yorùbá ló lòdì pátápátá sí òfin orílẹ̀-èdè DRY àti òfin ìgbìmọ̀ àjọ àgbáyé. Ìjà orílẹ̀-èdè sí orílẹ̀-èdè ni tó wà nílẹ̀ yìí. A kò ní jà, ṣùgbọ́n a máa dáàbò bo ara wa. Ìpàdé àwa àti ìjọba agbésùmọ̀mí Nàìjíríà di ilé-ẹjọ́ ìgbìmọ̀ àjọ àgbáyé. Gbogbo ohun tó ń rùn nílẹ̀ máa tó kúrò nílẹ̀. Mo fẹ́ kí ẹ túbọ̀ ṣe sùúrù díẹ̀ sí i. A máa tó gbégbá ọpẹ́ láti yin Ọlọ́run Olódùmarè. Ìkìlọ̀ rèé fáwọn ọ̀dọ́. Mo fẹ́ bá ẹ̀yin ọ̀dọ́ sọ̀rọ̀ nítorí wípé tìtorí tiwa ni màmá wa Múà ṣe dìde láti jẹ́ iṣẹ́ tí Ọlọ́run rán wọn sí ìran Yorùbá. Ẹ má ṣe ṣe ìkórajọ láti ṣe ìwọ́de kankan lórílẹ̀-èdè Yorùbá. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Kẹ́ńyà yàtọ̀ pátápátá sí ìrìn àjò orílẹ̀-èdè Yorùbá. Wọn kò jọra rárá. Orílẹ̀-èdè Kẹ́ńyà ń jà nítorí ìwà àjẹbánu jẹgúdújẹrá olórí Kẹ́ńyà àti ìṣèjọba rẹ̀. Ṣùgbọ́n orílẹ̀-èdè Yorùbá ń jà nítorí ìjẹgàba àti agbésùmọ̀mí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà nínú orílẹ̀-èdè olómìnira Yorùbá Democratic Republic of the Yorùbá. Ìjà tiwa jẹ́ ìjà orílẹ̀-èdè sí orílẹ̀-èdè. Kí orílẹ̀-èdè Nàìjíríà jáde kúrò pátápátá nínú orílẹ̀-èdè Yorùbá. Ìyàtọ̀ ọbẹ̀ nìyẹn. Nítorí náà, ẹ̀yin ọ̀dọ́ ẹ lọ ṣe sùúrù díẹ̀ sí ni. Ní kòpẹ́kòpẹ́ yìí, ẹ máa gbúròó ayọ̀. Ẹ má ṣe ìwọ́de pẹ̀lú ẹnikẹ́ni. Kí ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀mí yín wéwu. Ẹ lọ́ọ́ fi ọkàn yín balẹ̀ àti débi ìṣerere wa. Kí ó báyìí ló kù tí gbogbo wa máa wá ṣàjọyọ̀ sí Ọlọ́run fún òmìnira orílẹ̀-èdè Yorùbá. Ìjọba Nàìjíríà pẹ̀lú àwọn gómìnà rẹ̀ lórílẹ̀-èdè Yorùbá àti àwọn ọba àti àjòjì agbésùmọ̀mí tí wọ́n ń gbé nípa tí wọ́n sì ń fẹ́ràn wọn jẹko ní orílẹ̀-èdè Yorùbá ni wọ́n máa parẹ́ lórí ilẹ̀ wa láìpẹ́. Bẹ́ẹ̀ sì ni gbogbo ilé ìwòsàn ikú tí wọ́n kọ́ àti irúgbìn olóró GMO àti gbogbo ilé-iṣẹ́ tí àwọn àjòjì ń pètepèrò láti dá sílẹ̀ mọ́ àwọn ilé-iṣẹ́ tó tàpá lòdì sí ìjọba orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá
ló máa di ohun ìgbàgbé pátápátá tí a kò ní gbúròó rẹ̀ mọ́. Tí ayé bá ń jẹ́ ayé, tí ọ̀run bá sì ń jẹ́ ọ̀run. Ẹ̀yin ènìyàn, ọmọ ìbílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká ṣe sùúrù, nítorí sùúrù tó lọ́jọ́ lórí ni. Kò pẹ́ mọ́ rárá tí ìpè tí ẹ̀ ń retí máa dún. Ẹ jẹ́ kí a fọkàn balẹ̀. Mo fẹ́ kí ẹ máa ṣe ìgbáradì àti ìpalẹ̀mọ́ fún àjọyọ̀ tó ń bọ̀ lọ́nà. Tí ìpè bá ti dún, tí a sì máa jáde láti wá ṣe àjọyọ̀ yìí ní pápá ìṣeré tó tóbi jùlọ ní ìpínlẹ̀ méjèèje ti orílẹ̀-èdè Yorùbá, Democratic Republic of the Yorùbá. Àjọyọ̀ tó láàmìlaka níwájú Ọlọ́run Olódùmarè ni eléyìí jẹ́, tí a sì máa bẹ̀rẹ̀ iṣẹ́ wa lóníràbájìgàn pẹ̀lú eré lẹ́sẹ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé a kú ìfojúsọ́nà ọjọ́ ayọ̀ yìí. Tó, mo wá dánu dúró ná kí Ọlọ́run Olódùmarè kó mú ọjọ́ náà rò, kó sì bùkún ẹnìkọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ Yorùbá ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, IYPDRY.